Oruko mi ni Oluwole Oyesanya lati Ikorodu. Mo tin gbo BabaSebioba lati kan bi 2 years. Ṣugbọn gba to lati December ni mo tin wa si Ibiba. Mi dati gba December emi mi baje ma nwa ni oṣooṣu. So gba to wa di March ti mo wa n fe ri baba won je ki ri baba mo ni fe ri baba gbo won ti mo so fun mo sa kan fun mi laye won ni baba won ni baba so to wa di match yen ni to ale Friday mo Saturday bi baba se n bo ni sale ni won wa n bo ni bi sale ni won bo ni ibe yen mo sa le ko won bo bo se n bo bo se nowo si mi ni yen pe oye sonya oluwole olarewaju mo ni be ni sa won ni mo mo ti mo ni be ni sa won ni yawo mo ti to yawo yawo mo bi mo meji yo mo mi yawo mi ti ko lo pelu omo mo ni be ni won ni mo de ni 2 years New Zealand visa lowo mo ni be ni sir ah mo wa wa touch mo sa wa mo mi wa bo sita won wa fun mi ni omi pe ki mu omi yen because tetele ma mu oti gan oti yen pelu nkan ti yawo ato mo fi ko lo ton fi ko eru ton fi ko ko nle lati gba yen ko mi bi la mo sa live life yen ladarada ma to to ye bi gan bi 2 years since ayen boye jade gan anu ni mo ri gba lati gba yen so ma mo ti e ti gbe to the time pe gba mi gan ti ba ti mu to ti yen lojumo mi ni get ara mi rara mo lati make sure ma gba idaji nkan bi 5 o'clock ma ti lo ka won logogoro mole ma mu debi pe mo ti fun o ti jo se kan to je pe mi ti e jeun to je pe inu mi wa se lati jeun ṣùgbọ́n àtìgbà tí wọ́n ti fún mi ní mo ti ṣe many many deliverance mo ti ṣe deliverance tó yẹ pé kò stop mi máa tún padà sí díẹ̀ ni mo lè lọ fún deliverance máa tún mú kò sí bó ṣe lè rí àtìgbà tí mo ti mómi yẹn ní ọ̀sán tí mo lómi yẹn àtijọ́ yẹn mo wá wo àtìgbà yẹn kí ni wàá rùn sí mi láti gbà yẹn tí mo ṣe ń ba yín sọ̀rọ̀ láti gbìyànjú máàchì yẹn mi ìfẹ́ ẹnu kan ọtí yẹn even gan mo mi ìfẹ́ ẹnu kan mọ́ mi ẹsẹ aye ope yo ose aye ope yo ose aye ope yo ese o aye ope yo.